kábíyèsí elédùmarè ọba tó ní gbogbo nǹkan ọba tó ṣẹ̀dá wa. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Káyọ̀dé Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí K-Fash. Mo fi àsìkò yí kí gbogbo èèyàn olólùfẹ́ mi tẹ́ ń bá mi ra dátà, tẹ́ ń bá mi ṣí ẹ̀, tẹ́ ń bá mi wo ètò wa ètò ẹnu ayé ẹnu ayé lẹ́tọ̀ọ́. Kí la mú wá sórí ètò yìí lónìí? Ohun tá mú wá ò pọ̀ lórí ètò yìí lónìí. Ọ̀rọ̀ nípa bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu Jàgàbámbọ̀bù. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé bí a bá ṣe wáyé ipe a máa rí bẹ́ẹ̀ la rí o. Ohun tí a bá ti kọ láti òde ọ̀run wá ipe a máa dà láyé òun là ń dà o. Bẹ́ẹ̀ nǹkan ni mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ ni pé ẹni ìgboyà ẹni gbàgbọ́ gẹ́gẹ́ bí bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu èmi ló kàn ó dẹ̀ ti kàn wọ́n nìyẹn wọ́n dẹ̀ ti débẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ òun ni bàbá fi sọ o. Àmọ́ kí ni wọ́n wáyé fàyọ lórí ọ̀rọ̀ yìí ni wípé àwọn Yorùbá àwọn kan wá ń gbé wọ́n sọ wípé kò yẹ kó jẹ́ bàbá yìí kò yẹ kó jẹ́ òun tó jẹ́ pé Yorùbá ara wa. Nígbà tí a ṣe ẹ̀lẹ́ṣọ̀n àìmọye àwọn Yorùbá tí ò jáde láti dìbò fún bàbá yìí àìmọye àwọn Yorùbá tí ò jáde tó jẹ́ wípé ọ̀tẹ̀ ni wọ́n ń ṣe. Àwọn ọmọ Yíbò gbogbo wọn jáde wọ́n support ẹni táwọn fẹ́. Àwa ń bínú àwa Yorùbá yìí lọ́ọ̀ la wá ń sọ pé à kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣé bí fúnra wa látara wa fún àwọn ọmọ Yíbò fúnra wa látara wa náà. Ẹ jẹ́ ká ṣàkíyèsí kan báyìí tí Yorùbá àti Yíbò bá ń wa ilé tí a bá débi tí a bá dé ọ̀dọ̀ láńlẹ́dì àbí láńlọ́ọ̀dù tó fẹ́ fún wa nílé Yíbò lọ́ máa gbélé fún nítorí kíni nítorí owó nítorí pé Yorùbá ò nówó tó Yíbò. Àwa wí ká wá sọ ẹ wá sọ wípé nígbà tó wá dọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ẹ wá sọ wípé ẹ̀yin kan tẹ̀lé àwọn kan tẹ̀lé. Bàbá yìí ṣe kíni bàbá yóò ti torí ẹ̀ kò sọ̀rọ̀ kò ṣe kíní kan. Alhaji Wàsíù Àìdè Màṣá bàbá kan rìn kan ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Alágbára mẹ́ta lè ń wòye Akànbí. Agbára gbogbo lè Yorùbá. Agbára Báfẹ́mi Awolowo mi. Agbára MK Abiola. Mẹ́tẹ̀ẹ̀ta lára ìwọ nìkan. Òun ló gbé ẹ̀rọ Alákànbí yìí o. Ẹ ṣe ó ní alágbára mẹ́ta òun lẹ̀ ń wò yìí alágbára agbára bàbá wa Ọbáfẹ́mi Awolowo agbára bàbá wa MK Abiola agbára Jàgàbámbọ̀bù Bọ́lá Ahmed ọmọ Tinubu. Bẹ́ẹ̀ ni nítorí pé nígbà ẹ lọ́hùn nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awolowo tọ́ ronú pé káwọn gba Yorùbá kúrò nínú ìyà àwa Yorùbá náà la takú. Nígbà tí bàbá wa MK Abiola àwa Yorùbá yìí náà la sọ pé máa jó lọ à ń wo ẹ̀yìn yẹn títí títí tí bàbá yẹn tí ipò yìí tí ò fi bọ́ sí lọ́wọ́ tó fi dẹni tó ń kú. Ẹ wá rántí wípé nígbà tí ó wá ń dórí bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu ẹ̀yin Yorùbá yìí náà lẹ tún karapọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà yẹn tẹni pé bàbá ṣọ̀rọ̀ sọ ní Jos tẹni kí ni wọ́n tí mo ní ẹni tó bá nífẹ̀ẹ́ Nàìjíríà tó bá nífẹ̀ẹ́ nǹkan tó fẹ́ tó dẹ̀ ṣe pé kì í ṣe ọ̀dàlẹ̀ tó jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan kó kéèyàn mọ́ra kó dẹ̀ ṣe nǹkan tó dáa òun ló máa ń sọ̀rọ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Yes mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ sọ wípé K-Fash ò ṣe dáadáa mo dẹ̀ rí àwọn kan náà tọ́ sọ wípé nǹkan tá a sọ náà kò dáa. Mo wá lẹ́kẹ̀ mọ̀ wípé tí ò bá hùwà èpè èpè ò lè já o. Nísìnyí agbára mẹ́ta ó ti wà lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu agbára bàbá wa Ọbáfẹ́mi Awolowo ó ti wà nínú wọn agbára bàbá wa MK Abiola ó ti wà nínú wọn bẹ́ẹ̀ agbára titi wọn gọ́gọ́ tí wọ́n fẹ́ẹ́ fi ṣe ìlú yìí ó ti wà nínú wọn ṣe nípa agbára mẹ́ta ni. Nísìnyí bàbá Abiola bó ṣe nípìn Nàìjíríà pé wọ́n fẹ́ẹ́ ṣe dáadáa bí bàbá wa Ọbáfẹ́mi Awolowo bó ṣe náà fẹ́ẹ́ ṣe dáadáa bẹ́ẹ̀ náà ni bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́lọ́ fẹ́ẹ́ ṣe dáadáa gbogbo ẹ̀ lọ́ ti wá kó pọ̀ ṣe rí pé àwa Yorùbá ó yẹ ká máa dúpẹ́ ni. Àwọn kan wá fapá jánu wípé kí ló fẹ́ ṣe ká máa wo nǹkan tó fẹ́ ṣe nǹkan tó máa ṣe pọ̀ bẹ̀tẹ̀ ní Yorùbá àwa ni kẹjẹ́ ká ronú tí Haúsá tọ́ba náà ń lọ síbì kan gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́jọ́ sí ibi tó ń lọ lọ́lọ́ tí Yorùbá náà ń lọ síbì kan ibi tó ń lọ lọ́lọ́ nígbà tí a ń dìbò tí àwọn kan wá sọ wípé Yíbò ọ ṣe kíní kan tí Yíbò bá ọ dúró ti ra wọn ni ṣé báwa Yorùbá a dúró ọpẹ́lọpẹ́ àánú òun ni bàbá yìí rí òun ni bàbá yìí fi wọlé lọ́lọ́run fi sọ pé bàbá yìí máa dé ilẹ̀ ìlérí kì í ṣe pé àwa Yorùbá rárá ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ kan yẹn àwa Yorùbá lọ ta Yorùbá Yorùbá lọ ta ara wa àwa ni ọ̀ta bàbá bàbá yìí
anu ti baba yi ri gba ni wi pe nitori pe Olorun ti da won Olorun de ti ke won Olorun de ti so wi pe ma de ile ileri ti won lo ohun baba yi se debe o e ka fi asiko yi e ka fi ro gba omo Yoruba e de ka bara wa so ile toju otoro e je ka ronu e ma tori owo ke ba ojo ola yin je e ma tori owo ke bo ojo ola omo yin je e je ka ronu ati de power yen a de ti gba na o le ti ko wa niyan e je ka ronu e je ka ba baba yi e ka ba won fowo so wo po ki won le debi ti won lo lagbara to Olorun baba Bola Ahmed Tinubu je ka ba bo bu e o ni sasete opa ase to wa lowo yin lati fi tari gbogbo Yoruba lagbara Olorun e ma ri lo ni agbara to Olorun ko ni ju bayi lo lori eto yi oruko temi o yi pada Kaode Fashola loruko mi ti gbogbo eyan mo si ke fashion.